ìyá kan náà dò gbádùn òfò nígbẹ̀yìn ilé àwòrò bẹ́ẹ̀ ni wọ́n ní sákété máa yóò lóbi rondo oṣù kìdúbọ̀ máa kése mọ́ níjó olúwa ló fi gbígbó kwájá láàfùgọ̀ tó yí gbígbó kwájá àfùgọ̀ tó yí kíkàn pàgbò ẹ̀jẹ̀ ń gé lélẹ́kẹ̀ tí bá. èyí torí wèrèwèrè pò púpọ̀ ìgbà ńlá wọn pe orí ẹ̀ńtẹ́ ti pọ̀. ìwọ gẹ́gẹ́ ti á ti lálùdé lórí ọ̀rọ̀ yìí náà. mẹ́ta lọ́kàn ni wọ́n aṣa 24 bẹ́ẹ̀ lù mí. ege ẹ gbọ́ pé wọ́n lólúwa lólùṣàgùtàn mi kì yóò ṣe aláìní pẹ̀lú ògo Ọlọ́run. ó mú mi dùbúlẹ̀ ń gbogbo oko tútù ó ń tu ọkàn mi lára bí èmi tilẹ̀ rìn láàrin àforífojìjì ikú bó ṣe jẹ́nu. èmi kì yóò bẹ̀rù ibì kan nítorí pé ìwọ wà pẹ̀lú mi ọgọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú bó ṣe jẹ́nu. ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú wo. tàbá tí a dá mẹ́ta mo kàlà tàbí àná tàbá tí a dá ni ìgò ìgbóná o. ọ̀dà kò burú ọlọ́rẹ́ mi ni. bó ṣe wà aago 12 ní ètò olù. ọ̀dà kò sí wàhálà. àwọn ìfigagbága tí ó láǹfààní láti wáyé lénìí UEFA Champions League ó gbìnàyà padà lénìí aago 9 gẹ́gẹ́ ní ikọ̀ Chelsea àti nínú ìjọba àbúrò àwọn sọ kókó etí aṣọ ikọ̀ Juventus lọ́ọ̀rẹ́ Cagliari mọ̀ orílẹ̀-èdè Spain lénìí aago 9 ni ìdíje Spanish La Liga lánàá Celta de Vigo àti Levante ọ̀mí ayò kọ̀ọ̀kan náà gbá o wọ́n tún jẹ́ arọ́ olúbàbọ̀ yàrá náà nù. again Ọlọ́run ṣàánú. òun àti ta ni. òun àti Levante ni. gílẹ̀ yín dẹ̀ ò ní kí wọ́n ṣe pé kíta ni ó mú Celta de Vigo. ọ̀dà àwọn ti bá lágùn mọ́ yín lórí. Igo Bali Gasco Corrida Maratona. ni ó kọ gbé ó kọ náà gùn ju kọ́ mọ́ gbóná lọ Igo. Bali Paston Maratoni Maratona. ó kọ́ ń pọ̀ ju kọ́ mọ́ gbóná lọ. bẹ́sìn bá dá ni àtúngùn ni. bí ẹ̀sìn bá dá ni. èèyàn tún gùn. èèyàn tún gùn ni. ọlọ́run má jẹ́ ọ́ dáyàn ládàpá o. Testousuyant. Testousuyant. ìyẹn ni pé goodbye. ok ẹ̀dá kò sí wàhálà ọlọ́run ó kọ ayọ̀. ó yá gbàgbàgbà láti bẹ̀yìn àti lè.